ọ̀pọ̀lọpọ̀ ń tá a sì ń pè ní economic hardship ní Nàìjíríà yìí èyí tó pọ̀ ń bẹ́ẹ̀ more than 90% rẹ̀ àfọwọ́fà ni o èmi máa ń sọ everywhere tí n bá l'opportunity àti sọ ní Nàìjíríà bí ta wàláyé náà ló tọ́lọ̀ ń kẹ́jù lórílẹ̀‐èdè Nàìjíríà with both human and material resources àwọn ìlú tó rí bẹ́ẹ̀ kéré lágbàáyé tọ́lọ́hun ó fi material resources kẹ́ wọn yóò tún wá kẹ́ wọn pẹ̀lú kí ni human resources ìlú tó rí bẹ́ẹ̀ tọ́lọ́hun kó méjèèjì jọ fún bẹ́ẹ̀ wàláyé wọn kéré lágbàáyé and Nigeria is one of them prominently àfọwọ́fà lọ̀pọ̀lọpọ̀ ìlú lè ọrọ̀ ajé òru gẹ́gẹ́ nkankan àfọwọ́fà wa lọ̀pọ̀ mbẹ́ olùwọ́ba sì ti fuwa lára rẹ̀ nínú alukur'an al-karim a'udhu billahi minash shaitani rajim bisimilahi rahmani rahim dhahara al-fasadu fil barri wal bahri bima kasabat aydi an-nas liyudhiqahum بعض الذي عملوا لعلهم يرجعون ظهر الفساد في البر والبحر بغونتين جران باجي توكالي توكاكو اولوباني بما كسبت ايد الناس افوفا اميان نيو اولواني نغبا تي با فا فا تا وين ران بابا وا دوجو اي liyudhiqahum ba'dha alladhi amilu liyudhiqahum language alquran nbe hun ke le towo asolohun eti ti e fun wa je gbogbo yi tan ri nigeria yi wallahi te ba tun compare situation nigeria pelu awon ilu mi e mo pe liyudhiqahum ba'dha alladhi amilu olohun ni ka to die wo nu si owo wa bóyá bàbá tọ̀wò làálàhùn yorùjìrún a lè retrace steps wa a padà nbẹ àti ń bọ̀ bí a ti sẹsẹ gbé àmọ́ mo fẹ́ àṣùọ yín pé ọ̀pọ̀lọpọ̀ ń ti ń sẹlẹ̀ ní nàìjíríà tá à ń pè ní economic hardship wàláyà fọwọ́fà wa lọ́pọ̀ more than 90% ibẹ̀ aládàáni ń fọwọ́fà ìjọba ń fọwọ́fà àwa kọ lẹtẹ ìsì dé àwa ń ké ebi bẹyẹ bá kọ lẹtà yóò rè sí ẹjẹ má pèjúwe wa kọmọdà bí bàtà kan sọ theory lóṣù kan sẹyìn lóṣù méjì sẹyìn torí gbogbo ń tí dààmú yìí tọ́ pọ̀ the most prominent factor tá à ń rí náwó sí náà ni pé dọ́là wọn o dọ́là wọn o kọ́dà ẹni tí ò ní gẹ́gẹ́ ṣe pẹ̀lú dọ́là náà iyo logi ẹ seun gba àti iye ilé dúgà àfàsẹ́yìn náà mọ̀ pé dọ́là wọn ni gbogbo wa náà sì gbàgá dọ́là wọn dọ́là wọn àti bá a débi tí a exchange one single dollar pẹ̀lú 1,800 naira ọ̀rọ̀ ọdún kan ọdún méjì ká n so gbogbo ọ̀rọ̀ oṣù díẹ̀ sẹ́yìn ni o in fact ọ̀rọ̀ 2024 yìí ni a ṣẹ̀ṣẹ̀ wà ní april 2024 lónìí tí wọ́n á ń bá yín sọ̀rọ̀ yìí dọ́là tó lọ bàn ò tó di 1,800 naira dollar today is around 1,000 to 1,100 naira lónìí tí ń bá yín sọ̀rọ̀ ní acadic convention yìí dọ́là ojú bá wọn lọ in fact àti official rate àti kíni parallel market torí pé àyè mọ àyè rí àwọn orí mi dépò pàmò pọ̀ yà á dúpẹ́ this situation tá a wà lórí ẹ̀ lórí ọ̀rọ̀ currency exchange yìí in the last 20-30 years a rí nàìjíríà o or even more than that kò ṣe pé iye tí official rate ń win exchange rate òun náà ni parallel market òun lè ń pè ní black market kò sí black kò sí white market ọjà lọjà jẹ even today tá à ń sọ̀rọ̀ yìí bí yàtọ̀ bá ń bẹ láàrin wọn insignificant
toya ki joba na kolon o tun fun won se ju bolon ti fun won se lo. But the point here in te bi te mi lo ni pe awon to wa nwi fun wa pe dollar lo won to ja wa fi won se mo ke ko ye ka ese ma paro wa si won mo ngba dollar lo le o ti ye ka ma ri reflection re pe ka won go ma so fun wa pe egba sengi owo te fun mi yi po ju ahlan wa sahlan ahlan wa sahlan abi malam kenyo debi kan nisin to ti ra nkan ni 50,000 naira losu kan seyin ko wa ko 50,000 naira un fun won kun wa gba ese mistake ni 40 lanta nisin e gba 10,000 awe ri yun lopolopo o en wa mo boya lo yo o sawon aro yo wa ni ai Ibadan si Nigeria bi se badan ti bomi abi ti Nigeria yi koda mo wa ni ifo ni ifo ni nti o ti to su kan na awe yi na ni afa do ni badan lo fe je soro o chief ma mu fo gba mic ma mu se wa ti gba won ni bere pe e dagun je sele nlu wa yi mo ni lu yin nikan ko wọ́n lè yóò dé ọ̀dọ̀ àwọn tí ń tapò ráìsì nísìnyí ó sì ti rà á lánàá àbíjẹta ọmọ yìí tó ń rà á bàbá wa débẹ̀ tó kówó fún wọn kọ́dà wọn lè ti gbowó lọ́wọ́ rẹ̀ ní fóònù wọn bá ríǹgì bí fóònù bá se ríǹgì ló ní ẹ̀dàkùn ẹ̀dọ̀ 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 ni ṣe mọ o ẹgbà wo yín kọ́ gbà mọ́ kí ló dé ó ti wọ́n tí ì bá ṣe àfọwọ́ fà àwọn torí tẹ bá bi àwọn yẹn ń gbà wọn ni nti market ń wí nísìn ni àwọn ń tà o ṣe mọ̀ pé ńgbà tí 1800 yìí wá di 1100 ọ yà á rí nbi market náà pé kíní yìí ti dẹ njó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ àfọwọ́fà wa ni àfọwọ́fà táwa ń fọwọ́fà sí individual sínú.